abani kan so ni a ju nile ni o je obirin kan mo so ni je ajadu agbegbe ologun ojo mu ti ka ju alhamdulillah o dupe mi o regret o ba fe ku ki ati ki ati a mo ba je jo nse gan wa ẹgbẹ ọlọrun ni eji to nse a se ju bee lo ọlọrun a fun a mejeji lẹbi gbogbo atalafia a se 80 a se 90 ninu 100% o ti ba 90% o ti ba fe fun yan ma ju nigba ta se fun adigun iṣẹ n ba wu ẹsẹ aṣa bayi to wa se to wu mi a fẹ gbẹ gbogbo ma ju bẹnti agbọdọ se bẹ a ti kọ bẹnti adigun lọdọ ile ni lọdọ oluwa ile ni so ilé ayò báyìí kọ báyìí la máa bára wa ṣe ẹni tí ó ń bọ́ ọlọ́run á fún ẹni tó ń báyìí ọlọ́run á fún tó gbogbo wa ayò la máa délé àlájà ó ní fẹlẹ́ ìṣàṣe wọn ọkọ ẹni á kù lápọ̀rọ̀ náà bá a ṣe pé kó ní o ti dídẹ̀ bí o kọ́ lọ́dún àwọn àgbẹ̀ ọmọ ìlú ọba ìlú orí ọ̀gá ìlú ọba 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 ìlú akara oyibo ti yawa
Alhaja wa Madame Akipelu, Alhaja wa Jenat Akipelu, and say 70 years birthday. How much are 700? Ask 150, ask 200, ask 350, ask 300. I can be a mean. For the Lord, that we found a baby, Alhaja Jenat Imani. How about it? What did I buy? As it did, I got all the way to give me, ever give me. Cut away the Spindah and Rahman and Rahim. Spindah and Rahman and Rahim. Allahumma salli ala Sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallim. بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم انما امر عيسى تاسيئا ها يقول الله فيقول فسبحان الذي بيده ما لا قوت كل شيء واليه ترجعون امين.